tu tout croyé. Mo tun de la ko tun oburu baji gan asiwaju wale la wal baba promo agbara gba cinema ti tutu mo se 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 okun aye ni mo pe akole e itakun igbo nikan ni ko ni lese ta yada be okun aye ba ko ni lese o ka ti yo cinema ti tutu okun aye adebayo ti ja ni lo ban direct e akaka ta won superstar so sere gbogbo lo ban ko pa nu e multi million naira project ni o ti wa lori YouTube Dam J TV e click sori e ke riran wo okun aye mysterious role Ise baba ise ni omi gbogbo agbaye titi ma n dafura mi e o ma gbadun wa yatọ e gba bẹẹ. Dam J TV lori YouTube lojoojumọ nigbakugba e subscribe sori e kẹri irọwọ. Fi won obirin sowo papapa ologbono lo supa ope ja meta ore ja lebeta ogun kiti papa so gbe pasa lori apata para pa ngbo derun papa ju pansa do kiti paju mo pansa eyin ilu eran ti jakun eran jakun o se wo obirin odi ni lati jo ti won ti bi ko soro re ebe mi bebe waji ko sile yin akinabi si won ma so eran meran kikokan kan pa ni ki wa ni oruko mo obirin emi o loruko ti mu ye mu ti mu fin laagun o edun ti ku ni lowo o si ti ku ni lese oro ti wa o ti di kale ile se won je ri ni na ilu yi ko se eyan bi olawo yi iro ni o tori ba se nje gbadun nu ilu yi kese keke owo ta wa oni ta ni le fi saanu mekunu eledua oke odun da ninu owo be ga se ka beyan ba se losan ko ni pa baba je wule lo ba le won pa e pa ni ta baba gunjan pa e pa ni se baba di yen pa oluwa mi o oluwa mi o eni o ngangan ni ka wo eso o mu bayi na pa iyaka owo toju eyo da bayi won teyen kida wa ko emi olawo yin adesign itan mu o ni fifun ton le fe ni kankan bi n ba dake bi n ba soro ki se tojo tori awon lo ni kinla kinla emi kan e se igba kan bu lowo iwo na gbo bo se nro lati gba ti mo ti gboju ti mo ti gbo to lu mi o gbo nu nkan ni pe ogun ja lo kajola o ogun ja bayi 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 ni si mo de wa pogun epogun mo de wa pata epata ogun la pe yo ogun ogun yin male o te ri yin male Happy birthday to you, Akoni. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Akoni. Happy birthday to you. Every day we wale. Omo alojo bi eni ba ti akoni mi ra saki ori ayo e wole
Iba fun gbogbo eyin agbagba to nbe lori le akon bi an si waju omo lododo e ku aduwo ti iba mi Your Excellency Governor Babajide Olusola omo Sanwo-Olu e ku aduro ti iba mi Your Excellency, High Commissioner, Nigeria, me, UK, Mami Adesola, Moki, Omotukun Tade, Ekwaduro Tio. Distinguished senator, Ibikunle omo Amosu, eku aduro ti iba mi. Bami, oba Otudeko, e ma ku aduro ti o. Right Honorable Speaker, Lagos State House of Assembly. Eku aduro ti o Deputy Governor ni Lagos State Amsat Obafemi Kadri eku aduro ti o Lawan Faruku eku aduro ti o Iwale wa omo eniyan Obaja kun toju iwale Bami Baba Lagbamu Chief Samuel Adedoyin Eku aduro ti o Olakun Soye Bami Omo ba to mirin nile ti gbogbo le mi ti Omo ba ti nfase mu mi Eku aduro ti o Omo Yinlola Oyinlola Olokuku Otun baba mi Pedro mi o your excellency Are mo lu segun ba mi Omo mo soba Oko be oba Aderin sola e ma waduro ti o Bami yare mu amo fadi yo
Remi le kun ola jugo e ma ku aduro ti ba mi Kabiyesi oba kin lo e tin jani ojumu la je mi o e ku aduro ti o Kabiyesi oba de mola Olowo ikato eku aduro ti o Biwa omo ni mama so kigbe Eta du enda danda Iwa l'Oluwa mi wo O pada kun toju en da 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 Ba mi adebu kan la Adebu kan la adebu ju Odale ku adu ojo Akoni ba mi rasaki Kabiyesi Oh, Nirisha, oh, Jorisha, oh, Jorla, oh, Mba. Emma, kwa tu, Loti. Iwa, Oma, ni mama, so, kibe. Da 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 A kan bi iwa yi lo so wo Lo so ngbogbo ni mere mere o bada kun toju e o A kan bi Iwa lo ni wa mi wo bi o ba ti se ni body mo Asuaju a kan bi iwa se pataki pataki Adele bae arinokore Adele bae Adele bae Adele bae arinokore Ako ya ibi iwa enini Oni iwa lo ni iwa o Iwa mo ni mama shokite Eba ta kunta oju e da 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 Iwa le wa omo eniyan o bada kun toju iwa re Doctor Wale omo baba lakin e ku aduro ti o omo ba mo ke owo e ku aduro ti o Olupan Saki Ari Pagida Sogida Mo Eniyan O ku aduro ti o Alara O ma ku aduro ti o Iwa omo mi somo so kide Chief Jubilee Martin School Ba mi e ku aduro ti o Yeye kemi nesu mi Desi danjuma E ma ku aduro ti Akoni oko fola jade oko adija kubura ba mi Eli kansa akoni Iwa le wa omo eniyan o bada kun toju iwa e Eni la sojo fi o
titi maju tojumo o lati taluwo o ma bibi re tabi ni boro e kombi bibi re o da se fowo akoni ana sule ta ba mi akoni ba mbawa eli dansa mi o omo ni ile aye are gbogbo ilu Eko iba e ni mo se kabiyesi o baba Babatunde are mu oba Akiolu olowo Eko eku aduro ti ba ni akoni lasaki mi onile aye oku merin odun ye wa sakorara o wa lawon ba lo gbe ifakuko gbogbo lowo ri jaye ori ye ko fola jade no imo tu mi su iti ayaba o ku ori re su iti no imo tu mi iba ni mo se mo dupe ola o aya to gun tade mi su iti mo dupe ola e ma ku andu o ti ba mi erelu mo ki e ki e abiera princess omo n ba ni gboro Eko erelu e ku andu o ti ba mi akoni ni rasa ki mi e ja se fa ki ferefe Abomi, Osanu, Abomi, Osanu, Abomi, Osanu, Abomi, Amiyo, Omani Odokunwe, Amiyo. Oni le ajela oki, aregomo amani, ole sama dedo. Samadedo, Ale kokon akoni Osanu dele ani mo da mo bi bari akoni bi ma ro mo ni le aye ni akoni rasa ati o mo da mo bi bari akoni ba mi akoni rasa ati omo to ni le aye o oku adun merin lori le akoni oko ya akoni eliganza ope loyi olohun akoni ede ore prince of my day doyin samu oka babalagba mu won ti jo sere mo lati kekere a ma dupe fọlọhun lori akoni rasa piyo akoni won ki nda ni dofo modun de Rodora Sakio, Omoni le aje mi akoni rasa, Momo wa ara mi moya moya koya lo, Omoni le aje, Momo wa ara mi moya moya koya, Aye mi oje mi onijia, Momo wa ara mi moya moya koya lo,
Senator Nuremi Tinubu,
aya siwaju loni iye odale baba jebu adebutu loni kiwon odale gogo disas ohun loni kiwon akonira saki akonira saki asiwaju aso ala o le po ma un wa o eni ba loruko ko se le do akobi ijamiti pa yin de wa si mi jagaba babu omo lodo de lida mi ma wo be fo wo lero akobi iwo oluwa gba se ko le ba je akobi wole wole ba o wole wole ba o ti lo mo won lowo o ti se kona wole wole ba akobi o lo mo won lowo iwo ti se kona wole wole ba akobi o lo mo won lowo asiwaju o ti se kona wole wole ba wa je ka sa duwa fa siwaju beyan ba ni un ise lo fi yan gan akobi yun te yan ni ise lo fi yan gan loju ara wo gbogbo omo yoruba e ya mi leti akobi wala e ko ni jasason asiwaju olodo de oko lure mi gbogbo wala e ko ni jasason awa soja e a oni ku sana bi oko ele fi balafia ba kon akon bi ande igbadun wa ni wa si un ayinde akon bi olodo de asiwaju oko lure mi omo abi batu baba abi ba mo ki yen ku aduo ti akon ni ele kan sa mi akon bi asiwaju ari eni waju o ni dola reyin lololo won ba eku aduo ti oko ya sogun merin leni gbogbo yin le peju eni amfe la mo ma ni fo o se o akon bi an si waju jagun jagun lo nbo asi waju o mu akon bi o gbodo seyin o mu jabu jabu lo nbo akobi ade general politician ni jabu jabu lo nbo jabu soke se wona so ti ri akobi se wona so ti ri olodo de se wona so nba akobi se wona so npa omolodo de iya gbodo je wa se wona so npa akobi so ti ri kiya ma je wa Iwo pelu buwari owo yin lo wa ide wo wa dada akobi se wona sogba olodo de ala feni fe iwo la feni fe asiwaju ala feni fe iwo la feni fe so fun won jamo ala feni fe iwo la feni fe asiwaju iwo la feni fe asiwaju iwo la feni fe asiwaju lemi won ola bi ola ki
aṣiwaju la wa mo la fe ni fe aṣiwaju le mi mo la fe ni fe akon mi le mi mo la fe ni fe akon mi le mi mo la fe ni fe iwo ni iwo lo ni atele Buhari akon mi le mi mo la fe ni fe oba Eko so be Aujale so be Alafin Oyo so be iwo lo ni atele Buhari akon bi aṣiwaju la wa mo la fe ni fe akon bi aṣo ala le po ma un wa eni ba loruko ko se dandan wole wole ba wole wole ba o ti lo mo won lowo o ti se ekan na wole wole ba o wa ko o se luwo o se luwo o se luwo eni ma ba e so se luwo ani sense to mo ipe aṣiwaju o se luwo o se luwo eni ma ba e so se luwo ani sense to mo ipe akon bi ade mi awo Buhari o se o sei baba Buhari wo o ba jaye ma ta pe oṣibajo kan ma ba mi ki yemi omo oṣibajo akon bi weyin wo gbogbo Yoruba gbogbo wa laduo gbogbo wa bere yin akon bi wo waju aṣiwaju oni re yi o akon bi odo le ni ki e akon bi ade o aṣiwaju ti e yato irede o aṣiwaju mi lo ilewa lede akon bi na o iwo sala balo odo le lo ni ki e odo le baba jobu adebu duke siti adebu kola oni ki ki e akon bi ade eku adu o ti akon ni oko ya akon ni ira saki o ilewa lede aṣiwaju ti e ẹ jẹ́ mi ní ẹ kí n bọ́.